WOKILUMO dé afẹ́fẹ́ láti darí ìgbónú àwọn ìwọ̀n lórúkọ tápẹ́ ìyàbí àjẹ́ ikú sí ẹ̀rù atúmọ̀ ọlọ́jà bí odò èso ọ̀daràn ọmọ kú ẹbí àná ebi sọ́gbà mi lánàá ó jẹ. bí ó bẹ̀ kí jìrìjìrì bí ó mú ọ èmi WOKILUMO dé afẹ́fẹ́ láti darí ìgbónú. ìdí rẹ̀ tàbí wàá bá yín bẹ́ẹ̀ ṣe wá bá wa bí falẹ́rẹ̀ wò ohun tí a lè ṣe láàrin ìlú yìí kí ìlú túbà kó túṣẹ. kádùn sọ̀rùn ẹ̀dùn kí ni máa ṣe yín tẹ́ ẹ máa hùwà báyìí rí ẹ fẹ́ máa fi oògùn rẹ wà máa mú mi lájẹ́ àbíbó àṣàṣà pé mo jó lóògùn àwọn ọmọ méjì pàdé rònà wọ́n sì jà ọwọ́ àlọ́nà mẹ́ lóògùn ni bẹ́ẹ̀ni ọ̀dà wo ọmọ òun dà mọ́tò wíńdà ọmọ òun dà. ige bọ́ọ̀bì ige ni ó ní. sọmọ rè àrígidì yẹn tó mú lẹ́yìn tó lọ́mọ dèdè ni ọmọ tẹ́gbẹ́ rẹ̀ ń lù wálé wá bọ̀. a jẹ́ pé ìwà bàbá lọ́mọ mú. èmi. ìwà bàbá lọ́mọ mú. ọ̀ya bá pé. Akaji. balógun báàmì o. ọsì balógun anamọ. wojú ọmọ yìí dáadáa kí n bolo ti mọ. ó ṣe gọ́dúgọ́dú sí mi lọ́nà ògo ni mo ní bá wí mo dá dùbúlẹ̀. ẹ gbà mí. orí báyìí ẹ gbà mí. sórí inú tó sọ ká pèsè lọ́kàn bá wí ìyún ni wípọ̀ yẹn jẹ wọ́n da dọ̀bálẹ̀ wọ́n nà fúnpọ̀ lanu ọsọ pé ọ̀nà lóògùn sojú ẹ báyìí àtẹ̀mí rẹ̀ á wà wọ ẹni ojúra wọn lọ́nà méjèèjì ọyẹ ìbẹ̀rẹ̀ ìjà padà ẹ fẹ́ pàkìrì àbúrà. awo kí ni fáwí. àwọn ṣe tán fara lẹ́ni. awo awo. mo jẹ́. kí ni fáwí. ìfàjà ni láyà láì yẹn bọ. awo ẹ ṣeun. awo. gbé wa ní ilé ọ̀dọ̀ yín tí ọba ètò nítorí ìtèrò ọ̀yà kan tó máa ń kó ẹran sí wa. ẹ wo torí Ọlọ́run ẹ ṣe pé bóyá torí pé kankan àmọ́ torí rògbòdìyàn tí ń bẹ nínú ìlú wa iná mo fi rò bẹ́ẹ̀. ń bọ́ dà. ó yẹ kémi náà wọlé ni àmọ́ torí pé nǹkan jú ìdí náà tí mo fi ní kí n sí alọ bí mò ń lọ bí n bá wá ń bọ̀ ńgbà náà. ọ gbọ́dọ̀ má kẹsẹ̀ o ọ gbọ́dọ̀ má kẹsẹ̀ o ó tọ́ ni ọmọ pé bọ́ bá ṣe léètì ẹ náà ni mo ti kọjá ó pe dandan lá ẹ fi nǹkan banu. kò rí bẹ́ẹ̀ ẹ mọ̀ wípé èèyàn gbọ́dọ̀ mọ kọjá ń lọ wájú ilé ọba kéèyàn ó mọ̀ kọba èyí ń lèmi náà ṣe mo fẹ́ sí adélé amúlétodò mo láwọn ewé kan tí mo fẹ́ já ń bẹ̀ bí n bá sì ti já tán bí n bá ti ń bọ̀ ẹ mọ̀ pé sùúrù tẹ̀ ràn sí lọ́sọ̀ọ̀sán àmọ́ tún múyẹ́múyẹ́ ọjọ́. ẹ̀yin wo la ń torí akọni ẹ̀yin wo la ń fẹ́ mọ́tò ẹ̀ ọ̀dà bẹ́ẹ̀ bá dẹ̀ fẹ́ rí WOKILUMO òun rè wájú yìí. ó tó yín ẹ̀yin èmi lẹ́yìn wá dùbú lọ́nà ẹ̀yin dẹ pápá lẹ́fẹ́ mẹ́ja ẹ̀ẹ́dẹ̀gẹ̀rẹ̀ ẹlẹ́fẹ́ mọ̀mọ̀tẹ́kùn ẹ̀ tó bẹ́ẹ̀ ni lónìí ni wọ́n sọ fún mi pé èmi WOKILUMO mọ̀ ni ẹ wò ó ọ̀ya ẹ pitú ọwọ́ yín ẹjẹ́ rí yín. àtọ́jú bẹ́ẹ̀ lọ. wọ́n sọ fún wọn pé òní ló ní jẹ́ ní abẹ lọ́wẹ̀ gbà é. WOKILUMO náà wọ́n sọ ní ẹ̀rí lọ́jọ́ ìyàwó mi tẹ̀ ń sọ ọ̀tọ̀ lówó bẹ́ẹ̀ sì lọ̀tọ̀ nìyí. bẹ́ẹ̀ ni ẹ wo owó àti ìwọ yìí ní papọ̀ lóko. bẹ́ẹ̀ ni èmi lórí tó dàbù ẹnu bí abo kọlọkọlọ ọfẹ tẹnugbó bí ọwọ́ ara àwọn tí ẹni ẹ máa sọ̀rọ̀ mi káàkiri àdúgbò rẹ̀. àwa kọjá arú ẹ̀ kì í ṣe irú wa kí ni ṣe ìwọ ara ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bọ́gà rẹ ló ti ẹ̀gbẹ́ àdúró tí wọ́n dàbí ẹran tí ń sun mí. ẹ̀fílẹ̀ ẹ dá fún yín àníwọ̀n mo sọ wọn láyé lẹ́kọ̀ọ́ jù. èwo. wọ́n fi ṣe yín ni. bàbá ikú dẹ bàbá ìbọn lójú kú ìbọn lójú kú ẹja. ẹnikẹ́ni tó bá sọ̀rọ̀ nù yín. ọmọ sí náà lè fọdọ́ mi ṣe yín ni. ìwọ orí ẹ burú lọ́rùn àbí. ìgbọ́. ó burú
orírù mi báyìí àpàdé mi rònà èdè ọ̀hún sì di ọ̀hún wọ́wọ́gbó. ó dì mí. ọ̀dà n tó ṣe ní àìdá n tó ń sọ ládùúgbò tó a sọ lójú mi ọ̀tẹ̀ pọ̀ lónìí ẹnu rẹ ọ̀tẹnugbó bí ọ̀wọ̀ lónìí ẹnu bọ́ọ̀lì ọ̀sàbọ̀ lẹ́sẹ̀ tí ẹ dúró bọ́ ọ bá wá tí a mùmùkúmu dẹ́ mu lágbolé yìí sọ́yìn o tó gbé kó lójú. ọ̀yà ǹdẹ máa jẹ ààrẹ mọ́lẹ̀. ẹ wo ṣé ilẹ̀ wa kó gẹ́gẹ́lu gẹ́gẹ́ ṣé ẹ mọ ibi tẹ́ ẹ bá wọlé ọ̀yà ǹdẹ. ìyàwó ẹ dákun. ìyàwó nìyá yín mo ní ìyàwó nìyá yín ọ̀yà ojú tí mo dì í tí mo bẹ́ẹ̀ là tí mo bẹ́ẹ̀ bá yín kódà wọ́n sọ yín dèrú. ọ̀yà. ìyá bí a bá. ọ̀yà bẹ̀rẹ̀ sí fi rẹsẹ̀ sí lọ láàrin ìgboro. báwo pariwo pé tọ́ ní omú o ò lè mú o. kò lè. má fi rẹsẹ̀ sí. ẹni tó ní kí n mú mi ò lè mú. jẹ́ wípé tó bá kọ wájú sí ọkọ ta tó bá kẹ́yìn sí ẹ kó bù lọ́fà tó bá wá kù ọ nìkan kó dérò ara rẹ pa èmi ò ní sọ jù báwọn lọ. bá a bá pèrè ajá ajá gbó bá a bá pèrè àgbò àgbò akàn gbọ̀ngbọ̀ngbọ̀n bá a bá pèrè akọni àfidà lálẹ́ tá a ní. bọ́pẹ̀lẹ̀ bá dakùn délẹ̀ ifá amọ̀ rílé amọ̀ roko àgbẹ̀dùn omi ríran tẹja ìwọ ni. bẹ́ẹ̀ni. orí rẹ ti burú èmi ò ní dán lóhùn bẹ́ẹ̀ ni mo sọ fún òun ò ní dán lóhùn èmi ò sí ní ìbàjẹ́ bí mo bá mọ̀ pé ìjẹ̀bi ló ń jà sẹ́mi ó ṣe gbogbo ìrànlọ́wọ́ tí mo ṣe fún ọ ni òkété rẹ wá gbàgbé ìbòsí ó dé gba alátẹ̀tàn káwọlé rí ajá rẹ wá forí kómi tán ó fẹ́ mọ̀nà lé olówó rẹ̀ kọjọ́ èèwọ̀ ni tó jẹ́ ló yọ èmi ò ní dán lóhùn